Abefe. Kini kilode kan kilode tun pariwo mi. Wo ya play game. So we game that say play. 1000 naira ni o. Fun ka. Ti pa ifa fode na mi ji. Ti wa ti wa fole. Lati bo. So ni ti ma ti fole. Latori o ke kin ga ma ti se mi. Wo gba 1000 naira. Ti ko ma ti mi gba 1000 lo wo ri iwo no wa lo. O wa fole. Ti ga ma ti 1000 naira o. Ah, ko fi gbere o ja lo. O ya lo. Iwo na wa ko lo. Funke. Lo ja re. O da na ma lo ko si wala, ma lo. Ah, nigba ta ti nfo. Ta ti nfo lo di mejeji. Mo fo le la to re three story. Funke. Ah, o wa so pe kini. Se bi wa ta fun na ni mi agba. Ah. Olorun ba ngbo ka da fun. Olori ibu yo ko ba bi. Wa la ta la ngbo. Ti en ba le fo le bi. Se lo to o fo petepete bi awo. Ti en ba le bo le bi ipere. Apo sakasaka ni ogbo la re nte. O di jori o darin na konu ipade doju ala were iwo mo 1000 won ni die jo fi 1000 ba yo olua re je ala ko ba tin we ni kunra wala nko tai ba je wa seyan gan ta wa ndiyan si o ye ko la re remote control funka.